aja okunrin ogun ewo wa ah o ma je fi kan lako ijori ri o buru o fe to kekere awo ewo n kekere awo ki lo kan mi ati kekere awo ara kan mi o ah ki lo sia o je rawo ewo ah iwo o munu bi mi eh emi ni iwo wo adu meta la roye mhm iko fa aha iko sanu mo ni omo se mo lo se maye to se bi loro What are you running?